Àṣé àǹfààní ńlá ni kí èèyàn ó ní CCTV camera káàkiri àyíká ilé èèyàn àbí níbi iṣẹ́ àbí ilé iṣẹ́ èèyàn. Nǹkan àyèfí ńlá lelé ẹ wá wo bí wọ́n ṣe jí ọ̀kadà arákùnrin gbé. Ká ní ò bá sí CCTV camera ńbẹ̀ ni, wàhálà ò bá ṣẹlẹ̀ ńbẹ̀, wọn ò bá fi ìyà jẹ aláìṣẹ̀ ni. Ṣùgbọ́n ẹ wá nǹkan fìdílé, ẹ farabalẹ̀, ẹ wo ohun tó ṣẹlẹ̀ ńbí. Tẹ́ ẹ bá wo ohun tó ṣẹlẹ̀ ńbí dáadáa, ẹ farabalẹ̀ kẹ́ ẹ wò. Ọkùnrin ọlọ́kadà tó ń wò, delivery man ni tó máa ń lọ gbé nǹkan fún àwọn èèyàn. Ẹ pé ó páàkì ọ̀kadà rẹ̀ lẹ̀. Ó sì páàkì ọ̀kadà rẹ̀, ó wọlé, ó fẹ́ lọ pàdé ẹni tí yóò gbé nǹkan fún. Ẹni tó fẹ́ gbé nǹkan fún ló pàdé ẹni tó fẹ́ fún ní nǹkan. Ẹ pé wọ́n jọ ń sọ̀rọ̀. Ẹ pé ọ̀kadà rẹ̀ wà ńbẹ̀ yẹn. Ẹ sì ń wo ọ̀kadà rẹ̀ báwọn ṣe ti rí ọ̀kadà rẹ̀. Ẹ pé wọn àti ẹni ẹbí wọn sọ̀rọ̀, wọn retí pé ẹnìkan ń bọ̀. Ẹ wo arákùnrin tó wọlé níbi ẹ̀yìn, ó lé ní o. Ẹ bí ṣe ń wò ẹ̀yìn ẹ̀yìn. Wọ́n rò pé ọ̀kadà yìí ta ló ní. Ẹ lè gbà pé ẹ lè believe pé ọlọ́kadà tó náà wá olùjọ làwọn méjèèjì. Ó wá pé torí pé tí pálábá rẹ̀ bá fẹ́ ṣe ibi tí wọ́n bá fẹ́ rí mú, yóò sáré fi mẹ́ṣìn yẹn, yóò fi rescue rẹ̀, yóò fi gbé. Ẹ wo tí wọ́n mẹ́ṣìn o. Ó lè ti gbé. Ẹ wo bó ṣe gbé. Ẹ ti wá. Bó ti ṣí, ó ti fi kọ́kọ́rọ́ sí. Níbo ni ẹ ti rí kọ́kọ́rọ́? Ẹ ti rí bá. Ẹ kó ti gorí mẹ́ṣìn. Ẹ kó ti start ẹ lọ́wọ́ kan. Ẹ kó ti start ọ̀kadà. Àwọn tó lọ́kadà sí ìròyìn tó ń sálọ pẹ̀lú èèyàn. Ẹ kó ti lọ. Ṣé gbé olè làwọn méjèèjì, ẹgbẹ́ kejì náà ti lọ sí bá. Ẹ wá, ẹ gbé ọtí bọ́kadà rẹ̀ lọ. Ọlọ́kadà ni wà nínú ibì kan o. Ó fẹ́ lọ jíṣẹ́ tí ó fẹ́ lọ ẹ bó ti wọlé. Wọ́n sì ti bọ́kadà rẹ̀ lọ́ǹtà. Ṣùgbọ́n kò mọ̀. Ṣé bí àǹfààní CCTV camera ló táwọn agbófinró fẹ́ ṣiṣẹ́ náà sí ọ̀nà tí wọ́n fi ṣiṣẹ́ àwọn ọ̀rọ̀ yìí. Ṣé wàá rí pé ẹ̀kọ́ ńlá gbà lè kọ́ wa pé ká máa lo CCTV camera sí gbogbo àyíká ilé wa, inú ọ́fíìsì wa àti gbogbo àyíká ìta ilé iṣẹ́ wa. Bó ṣe wà ní ìsìn, irú àwọn ọmọ kan tó jí ọ̀kadà ń gbé ní ìsìn, táwọn agbófinró bá fẹ́ mú, wọ́n mú lọ́wọ́ ẹ̀rọ tí ó ní wàhálà nǹkan nú, àyàfi tí kò bá rìn lókù. Àti pé bẹ́ẹ̀ ṣe ń wo ní ìsìn báyìí ní ìsìn, tó bá jẹ́ wípé lọ́dọ̀ tí yín bá ǹjẹ́ lẹ́rù pé àwọn agbófinró gan lè rí ọkùnrin mú báyìí. Tọ́wọ́ náà ti ń sọ̀rọ̀ agbófinró, ṣé ẹ lè rò pé wọ́n lè rí mú báyìí torí pé àròjú ẹ̀ dáadáa, a rí nọ́mbà ọ̀kadà tó gbé, a rí nọ́mbà ọlọ́kadà kejì náà.